Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Lẹ́yìn oṣù kan tí Rọ́pò ti kú ni Mojí tó gbọ́. Ó ya wèrè wọlé Rọ́pò. Nígbà tí àwọn aládùúgbò tó gbọ́ igbe ẹkún, ńṣe náà tún rọ́ gìrì wá. Ta tún ni ẹni tí wọ́n á rúná sí igbe tó ti ń lọ sílẹ̀? Wọn kò wo Mojí níran nítorí ó gbéra nílẹ̀. Ó fẹ́ lẹ́rí mọ́ ògiri ni. Kò gbàgbọ́ pé lóòótọ́ ni Rọ́pò ti kú. Gbogbo àwọn ènìyàn ló dì í mú pápákókó. Ó ń wọ̀ bí yìnyín. Nígbà tí igbe ẹkún rọlẹ̀, àwọn ènìyàn kò mẹ́ni tí Mojí ṣe. Wọ́n ń wò yẹ́lẹyẹ̀lẹ. Mojí náà ò rẹ́ni fojú jọ. Ibi méjì ni wọ́n ṣáà ti bí yàn. Ilé bàbá àti ilé ìyá. A ò mọ eléyìí nílé wa o. Ní ìbéèrè tí Fáṣọlá bi Òdèré, ọ̀kan nínú àwọn ẹ̀gbọ́n Rọ́pò. Òdèré ní bóyá láti ìlú tí Rọ́pò ti ń ṣiṣẹ́ ni. Wọ́n pe Mọ́ríyé Básẹ́kùlé pé bóyá ó tiẹ̀ lè mọ ẹni tí Mojí ṣe nílé wọn. Mọ́ríyé bá ní òun ò rí Mojí rí o. Ó ní ó yẹ kí àwọn bí irú ẹni tí í ṣe. Mojí sì ń mámì kàn lọ́wọ́ ní Fáṣọlá ní. Ǹlẹ́ o arábìnrin, òkú ọ̀rọ̀ èèyàn, òkú ara fẹ́ra ku. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ọlọ́run ó ṣọ́ àwa yòókù náà. Jọ̀wọ́ má bínú bí ọ̀rọ̀ ìbá fẹ́ jọ bí ọ̀rọ̀ àfojúdi. A ò fẹ́ kó o lọ tán kó máa wá di àríyànjiyàn ni. Dákun, má ṣàìjẹ́ ká mọ bó ṣe jẹ́ sí wa níhìn tó fi jẹ́ pé àsìkò yìí ló ṣẹ̀ṣẹ̀ wàá gbọ́ pé Rọ́pò kú. Ojú Mojí wúwo, tòmí lójú ló fi dáhùn pé ìyàwó Rọ́pò lòun ń ṣe. Fáṣọlá tún bi í wípé ìgbà wo ni ìwọ wọlé? Àti pé kò hàn sí ẹnikẹ́ni pé Rọ́pò tún ní ìyàwó mi ju ìyá àbèjì lọ. Mojí ní ara ohun tóun máa ń fojoojúmọ́ sọ fọ́kọ òun nu kó tó di pé ó kú, wípé kó jẹ́ kóun wá sílé nítorí ìyá àbèjì lòun náà. Àwọn ọmọ òun ṣẹ̀ṣẹ̀ ń pé oṣù 6 lọ ni. Ǹjẹ́ o wá mọ Àkànkẹ́ dáadáa tẹ́lẹ̀? Ìbéèrè tí Fáṣọlá tún bi í. Mojí dáhùn pé òun mọ Àkànkẹ́ dáadáa. Eégún mọ ni, èèyàn ò méégún. Ǹjẹ́ kí ló wá dé tí wọ́n fi wà ní kọ̀rọ̀ látọjọ́ yìí wá tó o kọ̀ tó o yọjú sí gbangba? Àbí Rọ́pò kọ́ ló lóyún ni? Fáṣọlá tún bi Mojí. Mojí tún dá lóhùn wípé òun ti fi ìgbà gbogbo bá ọkọ òun jà wípé kò sóhun tí ń bọ̀ lókè tílẹ̀ ò gbà kó fi òun hàn ìyáálé òun. Ó níṣe ló ń fi òní dòní tí ń fọ̀lá dọ́là títí tí iṣẹ́ fi gbé lọ sí Àsàbà. Gbogbo àwọn ènìyàn wora wọn lójú. Mọ́ríyé bá ní jọ̀wọ́ arábìnrin, níbo làwọn ọmọ òun wà? Wọ́n wà nílé. Mo kàn ní kí n wá wádìí wò, kò jẹ́ kí n gbé wọn wá. Èyí jẹ́ èsì tí Mojí fi dáhùn. Nígbà yìí ni Àkànkẹ́ wá dìde. Ó wo Mojí látòkè délẹ̀. Ó ní àṣé ìwọ ni àṣírí ìkọ̀kọ̀. Ìwọ ni gíwọ́rọ́kọ́ tí dáná rú. Ìwọ ló jẹ́ kí ọkọ mi ó gbélé tó bá ti wálé. Ìwọ lójú ó bẹ̀rẹ̀ irọ́ pípa fún mi. Ó wá dáa o. Òbí dáadáa. Èmi ò gbà ọ níyàwó lẹ́yìn mi o. Ọkọ rẹ ò sì sí níhìn. Yára wá a lọ síbi tẹ́ ti máa ń jọ pàdé ara yín. Kíá lomi ti gbẹ lójú Mojí. Ó ní màmá àbèjì, èmi ò bá ti jà wá. Ẹni tó bímọ fún ni ti kúrò lálé ẹni. Kí ẹ bá mi palẹ̀ yàrá kan mọ́ kémi náà lè ṣopó ọkọ wa ni. Mo ti sọ fún un tẹ́lẹ̀ pé èmi iṣẹ́ ní ìkọ̀kọ̀. Ìbí kan ò sì ju ìbí. Bá a ṣe bẹ̀rù bẹ́ẹ̀ la bọ́mọ. Àkànkẹ́ hàn pọ́nkán. Ó ní ẹ jọ̀wọ́ ẹ bá mi lé oníranù ìbọ́ síta. Ohun tó ń ṣatakọ́ ló ṣọ̀rá. Ibí yìí ò ṣebi tó ti lè ṣopó. Ọkọ mi ò sọ fún mi rí pé òun níyàwó kankan síta dípò pé ó bímọ fún un. Gbogbo yín náà lẹ mọ̀ pé ìyàwó alárédè ni mí. Kò bá mi ṣèwé pé èmi àtẹnìkan la jọ ń pín òun. Mojí ní ẹ wò ó màmá ìbejì. Ìyàwó alárédè ò wáyé nínú ọ̀rọ̀ yìí o. Alárédè kì í ṣe àṣà wa. Àṣà aláṣà ni. Gbogbo ẹ̀tọ́ tẹ́ ẹ ní lọ́dọ̀ Rọ́pò lèmi náà ní. Òun ló ṣe ọ̀rọ̀ ara rẹ̀ bẹ́ẹ̀. Bó bá jẹ́ pé ó ti yanjú gbogbo rẹ̀ kó tó di pé ó jẹ́ Ọlọ́run nípè ni, wàhálà kankan ìbá ti wáyè. Ẹnu la fi sọ, ìdí la bá sì fi jókòó. Fáṣọlá pa àwọn méjèèjì lẹ́nu mọ́. Ó kọjú sí Mojí ó ní ǹjẹ́ a lè rí àwọn ọmọ náà?
Mojí ní kí ló dé, ṣe bọ́mọ yín ni wọ́n, ó di dandan kẹ́ ẹ rí wọn. Fáṣọlá yan Òdèré, Jídé àti Títí láti tẹ̀lé Mojí relé kí wọ́n sì gbé àwọn ọmọ náà wá. Mojí àtàwọn àlejò rẹ̀ ti délé. Ó gbé Táíwò nílẹ̀. Òdèré gba Kẹ́hìndé lẹ́yìn Fásilá, ó yẹ̀ ẹ́ lójú wò. Gbogbo wọn tún wo Táíwò náà, àfi bí ìgbà tí wọ́n pín Rọ́pò sí méjì ni. Wọ́n kí Ajé kú kalẹ̀ nílé tí Mojí ń gbé. Wọ́n rí ṣẹ́ẹ̀tì aláwọ̀ ewé kan tí Rọ́pò máa ń lò kí ó tó di pé iṣẹ́ gbé e lọ sásàbà. Wọ́n sì tún rí aṣọ agbádá tí òun àti Àkànkẹ́ jọrà tí Mojí pín sí méjì tó fi ń ṣe ìtẹ́ àwọn ọmọ. Òdèré gbé Táíwò pọ̀n. Mojí náà fa Kẹ́hìndé sẹ́yìn. Fásilá ru oúnjẹ àwọn ọmọ pẹ̀lú aṣọ Rọ́pò méjèèjì tẹ̀lé wọn. Jídé lọ sọ́dọ̀ Fáṣọlá nílé Rọ́pò. Òkìkí tún ti tàn wípé ìyàwó Rọ́pò ìta ti kẹ́rù wálé. Àwọn ará àdúgbò ti rọ́dé. Òdèré yọ Táíwò lẹ́yìn, ó gbé e fún Fáṣọlá. Àkànkẹ́ dìde, ó wojú àwọn ọmọ méjèèjì. Kò sí àní-àní, àwòrán Rọ́pò pọ́nbélé ni wọ́n. Nígbà tó tún wá rí aṣọ àǹkárá tí òun àti Rọ́pò jọrà tí Mojí fi ń ṣe ìtẹ́, pẹ̀rẹ̀ ló jáde mọ́lẹ̀. Ó ní òun yóò jẹ Mojí ní tútù. Ó yarí pé kì í ṣe ilé òun ni Mojí ń bọ̀. Ọ̀rọ̀ pèsè jẹ. Àwọn àgbà pẹ̀tù sí Àkànkẹ́ lọ́kàn. Wọ́n ṣàkàwé ọ̀rọ̀. Síbẹ̀ Àkànkẹ́ fárígá. Ó ní níwọ̀n ìgbà tí kò fi hàn òun pé òun níyàwó síta, Rọ́pò àti àwọn ọmọ rẹ̀ ò lẹ́tọ̀ọ́ sí ohun ìní Rọ́pò. Mojí rẹ́rìn-ín yàngì. Àkànkẹ́ ní kò sí ẹni tó lè bá òun sọ. Bí Mojí ò bá múra, òun yóò pè lẹ́jọ́ pé wá dí àlàáfíà òun lọ́wọ́. Ikú ọkọ òun ò sì sẹ́yìn rẹ̀. Ó rọ̀ pé kó máa gba ilé rẹ̀ lọ. Kò ní ẹ̀tọ́ nínú ohun ìní ọkọ òun. Mojí takú rangbọndan pé òun yìí ṣe ìyàwó kọ̀kọ̀. Àwọn jọ lọ́kọ ni. Ó sì di dandan kí àwọn ọmọ òun náà máa bọ̀ nílé bàbá wọn. Àkànkẹ́ ò ṣe méní ṣe méjì. Òun pẹ̀lú aṣọ dúdú, ó jáde láti lọ fi ẹ̀sùn kan Mojí pé ó wá da àlàáfíà òun rú. Mojí náà takú rangbọndan pé kóòtù ni ó bá wọn yanjú ẹ̀. Inú àwọn àgbà ilé Rọ́pò kò dùn sí ìgbésẹ̀ tí Àkànkẹ́ gbé nípa pípe ọlọ́pàá. Wọ́n ní ó fi ojú tẹ́ńbẹ́lú àwọn. Wọ́n ní báwọn ò tilẹ̀ kàwé, àwọn kọ́gbọ́n orí. Wọ́n rọ ọlọ́pàá pé kó máa lọ nítorí ọ̀rọ̀ agboolé ni, kì í ṣe ohun tí ìjọba lè dá sí. Àkànkẹ́ takú pé kò sọ̀rọ̀ ńbẹ̀, kóòtù ni yóò yanjú rẹ̀ fáwọn. Kò pẹ́ tí ọlọ́pàá fi mú Mojí gba àgọ́ wọn lọ. Wọ́n ní kí Mojí ó kọ ohun tó mọ̀ nípa Rọ́pò sínú ìwé. Nígbà tí ó kọ tán, òun náà ní ó di dandan kí ìpàdé dé kóòtù. Irú ìgbésẹ̀ tí Àkànkẹ́ gbé jẹ́ kí àwọn ènìyàn ọkọ rẹ̀ fẹ́ padà lẹ́yìn rẹ̀. Ṣebí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ènìyàn fi máa ń pa àmúkùrú abẹ́ ẹni. Ọjọ́ wo lọkọ kú ná? Gbogbo ìwà tó wù yìí jẹ́ ìbànújẹ́ fún wọn. Bí wọ́n tún ti padà délé ni igbe ẹkún ńlá tún sọ. Ṣé àròkàn ní fẹ́ kún àsundà? Wọ́n ti fi ìgbẹ́jọ́ sí ọjọ́ 17. Rọ́pò kú tán, wàhálà ò tán o. Ìyàwó rẹ̀ lé àti ìyàwó kọ̀kọ̀, wọ́n ti pàdé ara wọn. Wọ́n ti gbéná kura wọn lójú. Wàhálà ti bẹ́ sílẹ̀. Ǹjẹ́ kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn èyí? Ẹ máa bá wa ká lọ. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.